ọ̀rẹ́ mi obo rẹ̀ tẹ̀ wá súyàn lórílẹ̀-èdè kò sóúnjẹ kò sí nkankan iṣẹ́ iṣẹ́ gan-an àríṣe ṣèbí ká léèyàn tẹ̀ torí iṣẹ́ ṣe ni èèyàn mọ̀ pé téèyàn bá ríṣẹ́ ṣe kí èèyàn máa fowó rẹ̀ jẹun nìkan ni tó bá rántí patí tí wọ́n ṣe gbẹ̀yìn ní ìlú wa yìí gbogbo patí pátápátá òun ni wọ́n kó jọ. ẹ kú dédé wòye o ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ló ń dẹ́sẹ́ tí ìgbọ̀ yín láti lè ṣe àti ẹ̀lúkú kọ́mẹ́dì extravaganza tí ó kalẹ̀ sí kòkàn yín ní ìlú kìlẹ̀fẹ́ gbọ̀ngàn. Lákọ̀ọ́kọ́ ẹ̀bọ́ kókó tó wà nínú sẹ̀mọ́ yín. Èni ni ọjọ́ ìbí arákùnrin ni Ọ̀ládìtì Abbas èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Sido. Ní ìgbà tí ìyàwó wọn sì ní kí a máa kí wọn wípé kí wọ́n kú ọjọ́ ìbí èní o àti wípé ìgbà ọdún 1 seconds ni o. Ìyàwó ọ̀gbẹ́ni Sido wá sọ pé ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu yóò máa wáyé lónìí ní ilé àwọn o pé ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ wá kó má ṣe wá pẹ̀lú ọ̀rẹ́ tàbí ojúlùmọ̀ rẹ̀ o nítorí wípé bí èrò bá ṣe kéré sí ni oúnjẹ olúkálukú yóò ṣe pọ̀ sí o. ọ̀rẹ́ mi ògbọ́n jọ ń jẹun yá lọ kí n lọ jẹun ó lòún lọ fún ọ̀pọ̀ ọmọ yìí kẹ́ ó lè mú mi tí bá lọ tí bá jẹun bá dá jẹ kù àgbẹ̀ apò ọmọ kékeré nìkan ló mọ sáré ọmọ kékeré nìkan ló mọ oúnjẹ àgbàlagbà ni kó kú èmi ni kí n tán kú dànù kí má lọ rè jẹun ó mọ fàgbàlagbà lèmi ni tí n bá jẹun bẹ èyí tó bá kù kí n gbé wálé fún ọ tàbí eléyìí tí n bá ti jẹ wàá mú un lọ́mù mi kí ni ṣe ọ ọmọdé nìwọ ọbẹ èmi ni wọn kọ lọ jẹun ọba tí ọba ẹ má ṣe bínú o. Èyí ni òpin ìròyìn tí ẹ ń gbọ́ lẹ́ẹ̀kan. Arákùnrin Abbas sọ pé kí ẹ má ṣe gbàgbé láti mú owó ìwọlé yín dání tí ẹ bá ń bọ̀ o. Èyí ti ń ṣe 10,000 naira 10,000 naira fún èyí tí ẹ ò bá gbọ́ ìbò o. Wípé ẹni tí ó bá mú owó ìdání nìkan ni àyè wà fún láti lè wọlé wá jẹun níbi ayẹyẹ ọjọ́ ìbí àwọn òbí.